ẹ̀bá káládùkẹ́ òwe ẹ̀bá káládùkẹ́ òwà olùkẹ́mi tí sọjọ́ bí ẹ̀bá káládùkẹ́ o. olùkẹ́mi àdùkẹ́ aládùkẹ́ o. ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀. inú owó ọlá ìfọkànbalẹ̀. aládùkẹ́ o. onímọ̀ kòrò láyé ẹ̀. nǹkan gidi ni kọ́kọ́ mọ rírì àyà olùkẹ́mi okú ọdún o. adétọ́mi ọ̀sísàmì ti sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ òpẹ́ láyé o kó dàgbà kòdò ògbó lágbára ọlọ́run ọba ọmọ àlàmúṣe bẹ́ńlẹ̀ ní àbúrò òde o. bínú ilé ló bá wà ní owó òde ẹ̀kúnlé ló bá wà ní owó òde wò mo ní yàrá ló bá wà ní owó kọ́kàn lé o kò wọ́ kọ́kàn lé o kò wá mọ́ gbọ́hùn níwìnrí ọ̀rọ̀ lẹ́nu èmi ìgangan ọmọ wọn ló gbọ́mọ̀ sọ́mọ́ gbọ́ o ọmọ wọn ló gbọ́mọ̀ sọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ sani ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ ní òkú ọdún o aya òsímọ́lù ọ̀sísàmì ṣe ń bẹ́ńlẹ̀ ní àbúrò òde àṣeyí sàmọ́dún lágbára Olódùmarè mo lọ́dún ayọ̀ ọdún dùnú o ló mọ báwọn ṣe lágbára ọlọ́wọ́n ọba aya wọn níjẹ̀bú fẹ̀ nípínlẹ̀ Ògùn sani ṣẹlẹ̀ àwọn kọ rẹ̀ ní màmá dé lánàá máa gbọ́ o màmá mo pé lọ́la mẹ́bí wọ́n náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́ màmá tèmi tọ́pẹ́ òkú ọdún o màmá Emmanuel mo ló kó àṣeyẹ ọmọ ní fọ́dún èso òpin lágbára ọlọ́run ọba ọmọ olóhùn àpèrán o ọmọ ọlọ́rọ̀ agogo dẹ̀nà kó kí ní àwọn bàbá tó bí ọlọ́mọ àṣẹ ìsàmọ́dún o ẹwà mọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni ẹgbàgbèje olóríire ọmọ ni ẹni ọkùnrin kò lọ́nà tó ní o tó ní bẹ́lẹ̀ yóò jáyẹ̀ ní àsìjálẹ̀ ẹni ní òkú ọdún o òkú yé dún bó bá dọ̀dún rógbórógbàgbó kó gbó bí olúgbógbó tìrìgbò aládùúkẹ́ kó gbó bí olúgbógbó tìrìgbò kó tún wá gbó bí àwọn àgbàkàgbà kan èyí tí wọ́n fọmọ wù Sunday ọ̀run jọ sí bí lòun wáyọ̀ tó wà dókínì ikú ní bámbẹ́ lòdì ẹ̀yà fún ọ àrùn níbẹ̀ lòdì ẹ̀yà fún ọ ìbànújẹ́ ní bámbẹ́ lòdì olùkẹ́mi ẹ̀yà fún ọ lágbára lọ́wọ́ ọba ọkọ rẹ ló pè mí sórí àgọ́ ó ní Òṣùpá kéwì gbéranlẹ̀ kó dìde mọ́ bọ̀ wá bá mi kíyàwó mi wá bá ń kárí dùnú mi wá bá ń kífẹ́ ayé mi wá bá ń kí sweetheart mi pópó ọdún ó ní wá bá ń kíyà àwọn ọmọ mi olóòkú ọdún ó ní bọ́dé pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ọkọ rẹ ní mọ́ kí ọ bí ológun ẹrú ọ̀símọ́lù ọ̀sísàmì ló ní mọ́ kí ọ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní tèmi ológbòmọ̀ sọ́sá ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ó ní kí ọ bí ológun ẹrú ó ní bọ́dé pálọ̀ àwọn bàbá rẹ ní ọmọ wọn lọ́gbòmọ̀ sọ́mu ni ògbérànlẹ̀ kò dìde Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ lẹ́pẹ́ títí dọ̀dọ̀ Ògbómọ̀ṣọ́ ogun kan ó jajaja mọ́ ológun kan jàjà kọjá lù bàbá tó bí ọlọ́mọ ajílété lóní ká pè bí mọ́nú káwá ṣe bí ẹni yóò lé àwọn bàbá rẹ̀ ẹ̀yin lọ́mọ àjíjẹ̀ka ọmọ àjíjẹ̀ka ọmọ àjíjẹ̀ka tán wọ́n tún mú kọyàn gan lé Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ la pè títí dọ̀dọ̀ Ògbómọ̀ṣọ́ níbi wọ́n gbé gbórí akọni fà akọni jẹ ogun kan ó jajaja mo lógun kan ó jajaja kó jalù bàbá tó bí ọlọ́mọ ọmọ fòpọ̀ tẹ̀lú máa gbọ́ ọmọ fòpọ̀ tẹ̀lú dáná kó kílé àwọn bàbá rẹ̀ ni bẹ́ẹ̀ yìí lọ́mọ fòpọ̀ ọjà ọmọ jíjẹ kàtàn wọ́n tún mú kọyàn gan lé òkú ọdún òkú yé dún ìpàdé wá dílé àwọn ọkọ rẹ̀ ni ọmọ wọn níjẹ̀bú fẹ́ mọ́ gbọ́ ọmọ balógun bẹ́ẹ̀ fọ́kẹ́ kò níjẹ̀bú ìbáyín ní mẹ́kún wọ́pọ̀ rẹ̀ mọ́ ẹ̀yin lọ́mọ àfíjú jẹ̀bú tí fọkọ rẹ̀ jà pè náà bó bá wù jẹ̀bú àwọn ní ẹni wíní bó bá wù jẹ̀bú àwọn ní ẹni wíní bó bá wù jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọ́dún àgẹ̀mọ́lé ọmọdúnmadé ọmọdún mo kò pẹ́ẹ́dì iye jẹ ọmọ ẹlẹ́dìyẹ òkòkò mọ̀kan eléyìí tí ń bẹ ní èyí ni mo ògùn àwọn lọmọ mo rẹ̀ tán mo roko tẹ́ yé sí ti lọ ọmọ mo ní sùtọ̀ wọn lọ́bẹ ọbẹ̀ tó wà nílé oyún nílé àwọn ọkọ rẹ̀
àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹ̀bọ̀rà ńlẹ̀ àwọn ọkọ rẹ̀ níran bàbá wọn lọ́kànnà wò dọ́là àkóyìn ìbò tó kówó dé ìgbà tó yin ìbò kówó dé lówó ọ̀hún tún wà pọ̀ sí i náà fi ní kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó kúkúrú jẹ̀bú owó pupa jẹ̀bú owó gbogbo jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o lẹ́yìn jẹ̀bú ọmọ eré nìwà òkú ọdún òkú yèédún aládùúkẹ́ mo lò ní fọ́dún èso òpin lágbára Ọlọ́run ọba bó bá dọdún orógbó bó bá dọdún obì àyàn ọdún kan ọmọ ní dẹ́kámọ́sẹ̀ rọ́mọbì lórí àtẹ ọkọ rẹ lónìí mọ̀ kí ọ méje mẹ́jọ ó ní happy birthday to you ìfẹ́ ayé mi ti sọjọ́ bí lónìí mo wá kíkórí tó pẹ́ láyé kó dàgbà kòdò ògbó lágbára Ọlọ́run ọba o. Olúkẹ́mi Àdùkẹ́ aládùkẹ́ o ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ nínú owó ọlá ìfọkànbalẹ̀ aládùkẹ́ o onímọ̀ kòrò láyé ẹ̀.